ifa se ifa so mi oba ela ifa olokun wa soro dayo eledua lo mewe je ai tegbe ogun ni ai rise ogun ni ai romo bi ogun ni eje ka bere lowo ori oloye ifa se yi ifa so mi ba nko le eledua lo. Ori emi fashe yi mo pe. Ori emi fashe yi mo pe. Ori emi fashe yi mo pe. Apelowo, ape nire gbogbo ni mo pe e o eleda mi. Mi o pe e siku. Mi o pe e si aisan. Mi o pe si damu mi o pe si adogun ibi gbogbo nitori ki aye mi le dara si waju si ni mo se npe e iwo eleda mi ki n to ma bere iwure rara mo ni ki n koko si idupe ki n dupe lowo iwo eleda mi mo dupe lori jije mo dupe lori mimu mo dupe lori nina mo dupe lori lilo mo dupe lori iyawo mo dupe lori oko mo dupe lowo lori ebi mo dupe lori ara mo dupe lori ise ti mo nse mo dupe lori iwe ti mo nka mo dupe lori gbogbo oro aje mi oko ti mo nda gbogbo ona ti rere fi ngba wole fun mi ti mi o seku mo dupe ti iwo eleda mi ti o gbabode mo dupe o lati oni lo ko ma gbabode bi ti mi o nitori pe kin le ri se nitori kin le ri je kin ri mu kin bi mo le mo kin ni yawo si kin kole si kin ra moto si kin ni gbega lenu ise mi awon oga mi kin ma fun mi ni agbega ni enu ise ise owo ti mo nse kin rere je oja ti mo nta ko ta ni warawara ile iwe ti mo nlo kin se aseyori ibi ti mo tin se agbe ki nkan oko mi ko dara ile ise ti mo da sile ko ni tumo ko dara abe odo oga ti mo tin sise ki ri oju rere oga ise mi ko ri be ko se be adugbo ti mo wa ko tuba ko tuse awon aburo mi ki won ni lari awon egbo mi ki won ni lari baba mi ko sorire iya mi ko sorire orire ti gbogbo ebi ti nse ti ara ti nse ko ma baje gbogbo ohun ti mo nfe ko to mi lowo gbogbo ohun ti awon eyan mi gbogbo nfe ko to won lowo ki omo mi to wa ni lo oyinbo ko ma gasi omo mi ti o wa ni ile iwe giga ko ni aseyori gbogbo awon omo ise mi patapata kan ni lari gbogbo iwure ti mo nse ki gbogbo iwure na ko gba o ko ri be ko se be o ebe ti mo be niyan o ki eleda ko je ko ri be o leyin na a pe fa kan iwe eleda ni apere nse ninu mi dun ti mo ra otin ti mo ra obi ti mo ra eja aro ti mo ra akoko adiye pelu obi meji ti mo wa fun iwe eleda mi loni gbogbo ore ti mo toro na ke je ko ri be ke je ko se be ke je kin ba laanu pade ke je kin gbo lori pade iku ko ye kuro lori mi arun ko ye kuro lori mi gbogbo adogun ibi ko ye kuro lori mi kin rise olore kin rise olore mo ti kawe ise olore kin rise olore
amubo iyawo ko to ni waju mi amubo oko ko to ni waju mi ki ri tomo se ki ma se yagan mo wa iwe igbelu lati ojo to ti pe olodumare iwe eleda mi ko fun mi ni iwe igbelu rere ko je ki won fun mi ni permanent residence ni lo yibo ti mo wa ko ri be ko se be ko ri be ko se be mo ti to ni oko mo ti to ni yawo ti won se wure si eleda won ke je ko ri be ke je ko se be kan ro ko rere ki won ri aya rere ko ri be ko se be o iwe eleda mi ko gbo o ifa so wi pe ewugbu lori arugbo oro wa nwa lorun a je wasun akuta pa okete irugangan idi modo adifa fun ori ni se mi bayi o tin se are mo ogun dase won ni oro re ko kan egungun kankan won ni oro re ko kan orisa kankan won ni oro re ko kan baba won ni oro re ko kan iya won ni oro re ko kan ologun ko kan elebo o wa ni ta ni oro un ti e kan won ni eleda re ni ko lo dimu nje nigba ti o di eleda na mu tan ojo ti ire gbogbo de fun niyan o wa lanu ko to rin awo lo nko o bere si ni so wi pe oro mi o kan egungun o oro mi o kan orisa oro mi o ka je o olokiki oru aseleda eni loro kan o iwo eleda mi iwo ni mo wa saba o gbogbo ore ti mo toro lowo e bayi ko se fun mi o ko je ko ri be ko je ko se be o obi ti mo ko fun eni o obi ni biku obi ni bi arun obi ni bi gbogbo ajogun bi o iwo eleda mi otin ti mo wa fun eni o eni otin ki te eni otin ki ti eni baba ki baje o ki ma se te o ki ma se ti o ki ma se baje o ipakupa bayi ni otin ma npa ni o ki otin lo pa olore alaanu ta se mi lore kan tete wa se mi lore o kori be ko se be o e ja aro ti mo wa fun eni o iwo eleda mi ko gbo ewure mi o ko je ko ri be ko je ko se be o iwo eleda mi ko je ko ri mi romo re o ko je ki ori mi romo re o ko je ki ori mi romo re o aye ki ni eja lara ninu omi ki ile aye ko ma se ni mi lara o eja ki rogun igbona ninu odo ki ma se rogun igbona o ko ri be ko se be o ori eja ori eja bayi ni eja fi nlabu ki n fi ori mi la ibu aye ja o akoko adiye ni bayi iwo eleda mi bi akoko adiye ba ko o ma n fi ona ilu won eni ti o sina ni bi akoko adiye ba ko o ma n fi ona ilu won alejo ni gbogbo ibi ti alaanu mi ba wa ki won dari won si mi ki emi na ki n se konge alaanu mi ki n se konge olore mi lati oni lo bi akoko adiye ba fese wale laatan o ma ri ohun to nwa ni gbogbo ore ti mo nfe nile aye mi ki olodumare ki o je ko to mi lowo o eni otin ki te eni otin ki ti o ka ma se te ka ma se ti ka ma se baje o iwo eleda mi o gbe iwo fun eje o One, two, three, four. Lẹ́yìn náà, a ó ṣe ojú òbí náà. One, two, three.
4. Eseju bi obi mi ni bayi o to ba donrun ototo obi lo nda o. A o mu lara ti ori eseju obi ti o wa lori na. A o mu die lara re. A o fi senu. A o je leyin igba ta ba ti je die. A o mu die ninu re. A o fi sori dodo sugbon ki a to fi sori dodo a o soro bayi si pe ipako la n fi seyin ki a to da agbado yangan senu adifa fun ori inu abu fun tode ori inu mi jowo ye o ki o ma ba tode mi je ori inu mi o ni ba tode mi je o ori dodo la ma fi si o mhm leyin na a o awon omi si obi na a wa ko meji ti apa otun a o fi owo osiko meji yoku lara merin na a o fi bi ori re kan ori ori obi mi ni yi o a o fi bi ori obi na kan ori ori obi mi ni iwo eleda ko je koro mi lori o idi obi mi ni ke je kokan mi bale apapo odi ti ori ni won gbe ise oluwa eni ile iwo eleda o gba obi mi gbogbo ohun ti mo ba ba e so ti mo ba e so patapata gbogbo e lo gbo gbogbo e ni wa si se a le da obi na si inu awo a si le da si ori ile ele ko si bi a se se ti ko dara sugbon ile ele dara pupo obi na ni o o se meta ti a ba da meta iye o ti so wipe ori na gba tabi ko gba o je bi pe o ba wa soro ninu meta ti o jade yen o ni oro to jade nibe iwe eleda se iwa lori ni ti meta ba waye be orisirisi nkan ni o tumo si ikini iwa iwa mi npe nkan orire ikeji ija a wa bere pe se ija lori ni nigba ti meji ba dojude ti meji si oju si oni be ni si onkohun ti aba bere si itumo re ni wipe olohun ri ija iwo eleda ki ma ba yan ja ki ma ba yan ta ohun le ri o eri bayi wipe eleda eniyan a ma to eniyan sona eleda ti ri pe ija wa niwaju o si ti ri wipe ko ye ki nja ija na ohun ni alaye ti o se wipe ki ma ba eniyan ja rara be na ni eleda ti e se le to e si ona lori ohunkohun ti o ba fe se leyin ti a ba da obi akoko yen tan ta ti mo ohun ti obi akoko so a wa ko kan ori pada wipe iwo eleda a ti le pa eja a ti le pa akoko tabi ohunkohun ti a ba fi bo ori iwo eleda apere elete asapa eleke aro ti ni ko se igbagbe akoko adiye ati eja ti mo fi bo ori a ti le pa bayi o ti gba eri bayi pe lowo kan ni o so wipe a ti le pa sugbon fun idi kan tabi ikeji o se se ki a ma le pa akoko yi ni ori aworan yi bayi ati eja ori leja fi labu ki n fori mi labu aye ja o kadura mi o gba o ki n laseyori o kokan bale ki n nu odun o gbogbo ore ti mo toro bayi ki olodumare ki o se fun mi o
Kemi na jajabo o. Mo ye dedede bayi ni akwadi ye se nko o. Kin ye, kin la o, kin ni lari o, gbogbo omo mi, iyawo, ebi ara mi ki won se rere laye o, kemi na se rere o, kin pe laye, kin ri gba temi lo, ninu gbogbo eye to nbe ninu igbo ati ile to nbe ninu ile. Eye keye ki ba kokwa diye la igbepo o. Ki n din la nile aye mi o. O ya kan si pa ba ni. E pa loku. Adura mi gba. Ebo ti to be. Mhm. Bi ese kan ba wole ikeji ato iwe leda ori obi mi ni obi keji ni ori obi mi keji ni ki oja ki oro mi lori idi obi mi keji ni ke ja ki okan mi bale ase o ase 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 ko tegbe ko togba ase o ju bi on si to ase ko kan ke bale ko mo se ku ase obi o keji obi re le o te ogba ni bayi ni baba o o ma gba lowo kan o esun baba obi ni o osuba yin ni esun baba adupe o esun e ri pe eleda yen support nkan ta nse yen lo